mimo iwo lo lorun gbogbo agbaye baba ko wa kale ma feran ara wa baba mimo a tere ba siwaju te oju o wa ko sanu fun wa Governor Makinde Miatata, Excellency,
Congratulations, Justice Ariwoola, Justice of Nigeria. Hey, Olorun Agbaye, je Olorun Agbaye. Olorun Agbaye, ye ye. Olorun Agbaye. Iwo ni ko ni pekele mi. Oluwa, mo dupe o.